orúkọ rẹ? Orúkọ mi ni Ayọ̀tọ́míwá. Ọmọ ọdún mélòó ni ọ́? Ọmọ ọdún 9 ni mí. Kí ni oúnjẹ tí o fẹ́ràn jùlọ? Oúnjẹ tí mo fẹ́ràn jùlọ ni iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ rírò. Kí ni o fẹ́ràn láti máa ṣe? Mo fẹ́ràn láti máa lúwẹ̀ẹ́. Orílẹ̀-èdè wo lo ti wá? Mo wá láti orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Oǹdó. Ó dáa Ayọ̀tọ́míwá, inú mi dùn láti rí ọ.